sorry, did you? Oh, what a minute, 30 years. A million fast, a million fast. Ẹjẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Yemi Alado. Ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Yemi Alado? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí, ẹ kọrúkọ òṣèré náà sísàlẹ̀ fídíò yìí kí ẹ jẹ́ ká mọ ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà nínú fíìmù Yemi Alado. Ṣé Wùmí Toríọlá ni àbí Mide Martins? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù, ẹ jẹ́ ká mọ̀ nísàlẹ̀ fídíò yìí. Ní tèmi o, Yemi Alado ni mo nífẹ̀ẹ́ sí jù tí a mọ̀ sí Wùmí Toríọlá nínú fíìmù yìí o. Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù, ẹ lè kọ́ sísàlẹ̀ fídíò yìí. Tó bá dẹ̀ jẹ́ pé àkọ́kọ́ yín nì tí ẹ̀ ń wá sórí YouTube channel wa, tí ẹ dẹ̀ fẹ́ ní àǹfààní láti lè wo apá kejì fíìmù Yemi Alado, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí pupa ló ṣe. Tí ẹ bá tẹ subscribe button náà tán, ẹ má gbàgbé láti tẹ ago tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ kí ẹ lè jẹ́ ní àkọ́kọ́ tẹ máa mọ̀ nígbà tí apá kejì fíìmù Yemi Alado bá jáde. A ò ní rí ju báyìí lọ o. Ẹ ṣe fún àkókò yín, ojú tí ẹ fi rí wa kò ní fọ́, etí ẹ fi ń gbọ́ wa kò máa nídìí. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí o. Ó dàbọ̀.